Bóyá lẹ mọ̀ mi, ẹni bá gbá di ọ̀tọ̀ṣòro gbé ta láròyé,
egbe ise ran olofofo eni ti o je dada koda yo je dubi ti tele ro lo asiri eyan obodo tu se mi lowo iwo ti mi ni e ma ni eh ohun to wa so bayi ni pe o le panu mo lori kan wo yi pirin eyan obodo gbe duro eleyi sinu ki ro won mara eyin na ki le pe mi wa fun eyin so wo eleyi le ti olu oje ewo temi nu eyin ba so wo eleyi mi ti olu oje arin oya lo ti so gbogbo aye ni ogbo pe mi wa ti de ti mo jide bi if bere si fo rere ka kiri gbogbo Emi ni won fi maya ululaya emi ti Jesus ti so fun wi pe odododo o laya bi kinun lo fi maya ululaya emi laya to ti le bi akokuta won fi maya ululaya oro buruku wo ni menu re rabi ti ogede oro wo lebi to ja menu wa ti jade nisin won bere si pologo re kakiri o ma se o ti tan wa je pupo ju asagbara okunkun lo lo agbara aye lasan lo fi tun wa je iwo wa rire lawon eye olohun sise iya abi mo lo bayi o lo nu mo fe bere se polongo re ka kiri gbogbo besiro ko ku e re bayi ko jade ninu yi oko ni sibi to ti wa ko ko gbogbo e re ti mo ba tun dagiri gise re ti mo jade gise ninu yi oka gisa ni yo Koko gbogbo bilabi na si e koko ri pada si to ti wa sio oni wa e pere lo ni wa na dara da o ba du oko ko ni lo ba dara Oh, no.